Praise the Lord. Praise the Lord. Our name is Elizabeth Omotosho from Ijayi. I want to thank God. He has been so good to me. Nipa Olorun da mi si omu mi laodun to koja eja na ayo ata alafe tori mi ti e mo pe mo ti ele laja sugbon Olorun mu mi laja o se gbogbo ogun lori mi o tun sa labo lori awon omo mi o mu awon na laja je ki n tamu lori won nipa inu odun yen Olorun tun fun mi lomo omo okan so fi omo o tun fi kun wa omo okunrin lanti mo dupe lowo Olorun pe to n kose mu sasori aseyege o je koko ko de mo se mo dupe lowo Olorun gbogbo irin ajo temi ati dinle mi rin Olorun sa mu wa laja o tun atun dupe nla ope nla lori ise iranse yi pe po dupe fun gbogbo ise ara ise yanu ise agbara to Olorun se fun awon ila nla ta n gbo o n ti wa leyin o de o n je wa ara re ninu ni aarin wa nbi. Praise the Lord. Amen. I want Mr. Shinigo over herself that God granted her privilege to witness this new year. Because I'm actually God over all ramifications in the life of the children, of the grandchildren. And I'm actually God that in this new year, God added to the family a bouncing baby boy. Also, I'm actually God over those schooling and those that are learning job. Praise the Lord. Oruko mi ni Mrs. Funke Adeyemo lati ilu Aparadija. Mo wa jeri si agbara Olorun lori omo mi. Ipe o ni even attack. Sugbon Olorun gba gbogbo ogo. Last week Thursday lo mu wa sinu ijo e. Lo atojo daddy wa kan lo mu wa sinu ijo e. Ngba ta nbo gan adimu de bi bayi ni. Sugbon Olorun koko jeri ara re ni ojo yen, ni ojo Thursday yen ti o week gan yen. Awon ba wa mu omi kan, ara omi kan bi bayi won a fun. O sha lo ko run gbe ngbe on mo lo ko mu omi o lo ko n fe mu yogurt mo lo pe lati so pe iro omi ni ko mu ba se fun ni omi yen o sha danu eru o lie down si bibe yen o danu eru gan ni lo ba lo ko n fe lo si toilet lo ba lo ko ba juwe toilet pe ko lo igba to ma de ko se mu omi ah nkan ti mo ya le ni mi ti ya ore rin pe o n ya nkan dudu repete mo wa wo bayi pe ah Olorun ma nagbara o so ka to lo lojo yen gan o ti bere si move o ti n gbe ara tori ko le bere ko le duro mo lojo o ti bere si rin o ti bere si n gbe ara moment yen ta ma fi data wa n lo mi e fun lati gba yen sa Olorun gba gbogbo ogo ninu aye wa e ba mi yin Oluwa logo lemeta ogo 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 Jesu o seun o Jesu o seun Jesu o seun. Amen. Our sister Sabine God, what God did in the life of her son. That last week the son came here groaning and in terrible pain. But to God be the glory, by the time he came in, he felt thirsty and he was given the prayer water. After the use of the prayer water, he went to the toilet to desiccate, and he desiccated so blackish things. And after this, the boy got recovery. And since then, God has restored the health of the boy. Praise the Lord. Praise the living Jesus. I'm Mrs. Ikechukwu. I live around this place. I appreciate Jesus over my life, my family, for his protections and mercy over my life and my family. I want to say thank you, Jesus, for what he has done in my life. Towards the end of last year, the Lord did so many things in my life. He opened my understanding to some things that I never count to be something. The Lord himself make me to know the gravity of sin. He make me to know whoever that has committed sin, how they look like before him. He showed me mercy, forgive me all my sins. And he opened the book of mercy and grace to me. I really appreciate him. Ko je ka shiri ese ko bo ninu aye awon omo mi gan. Anything to ba se tin ba ti e sin be ma ri pe ashiri yan tete tu si mi lowo. Even me ti ba se nkan if I didn't know. Ti ba sun ma ri pe ma ri nkan ti mo se. I really appreciate him. And toward the end of last year, he drew me closer to himself. There is something I normally experience at times in the church, at times at home. But I noticed that towards the end of that last year, money pay me will feel like any more. Praise the Lord. Amen. What call Olorun for itula shina wa kwe Olorun ba won la. O mu won ri ipo ise won, o si gba won la papata, o mu ese di korira sa won. And nkan to nse awon lara poluwa wo awon san patapata ninu re.
Oruko mi ni Mrs. Bosade Dablo Odosi lati number 3 Church Street Kwara. Mo dupe lori omo mi kan lati omo to klo 24 in season. Mo dupe pe last year esugbogun lori omo na bi ona meta se pe to fa rogun police station mo gbe mo sha dupe pe Olorun wo Olorun mo mi lati se pe Olorun sha je ki gbogbo e lo be. Mo de ti dupe lori aye mi pe last year on the first Olorun ti ti be si koju si mi se lori mo de ti dupe lori omo mi kan se se pe ah kini di mo dupe pe ido kini o de ko o de ti wo Olorun de ki gbogbo family wa atun wa ina nsi pada Olorun da family wa pada si dada gbogbo ore Olorun lo gba Jesus se Jesus se Jesus se amen. Our Mr. Chinigo for God in the life of his son, that God restored the head thrice last year. The son fell sick terribly, but God be the glory, God restored the head. And lastly, that God restored the family that had been disunited for some time, and this new year God reunited the family and granted them unity. Praise the Lord. Oruko mi ni Mrs. Odusaga, mo wa lati Ipaja. Mo dupe lowo Olorun fi igbale okan mi ati fun alaafia ati abo lori awon omo mi. Mo yin Olorun logo tori pe Olorun o fi mi sile. O tun ti bere ninu odun yi, o tun ti bere si ba mi lo tori pe mo ma ti ati fe wo ninu odun yi mo ti so fun pe Oluwa ba mi bere rin ajo na agbara mi o gbe. Mo tun dupe lowo Olorun ko tun ti bere si ni ba mi rin lo. O de tin jeri ara e laarin kan mi o le so gbogbo e. Sugbon mo dupe lowo Olorun ni nkan kan sele ninu ebi wa. Olorun ran mi lowo, emi ti o ti dabi okuta ta ko sile. Mo wa di pataki igun ile, mo yin Olorun logo pe Olorun jeri ara re. Olorun fi ti tobi re han ni ijo Sunday ta kuro nbi bayi. Orun gbe gbe mi mo de ra minerals kin mu. Bo de ti di pe kini mo de mu minerals ton kan kokoko di si mi lo fun to dabi ballu ma ah ki lo de de ki lo sele. Mo sha n try titi gba mo sha n so Jesus se Jesus se gba to di jeta mo ri pe mi fi le mo mi de ri kan na mo mo yin Olorun logo Oluwa se. Amen. I'm Mr. Shedding God that another year again that he has pleaded with Jesus to move with her in this year, and Jesus has started in a great manner with her and her family. We shall take it that was a problem in the family that God resorted the issue through her. Even she was rejected and cast away, and God has made her the chief cornerstone of the family. And lastly, that God restored her head, that she drank a soft drink and this causes some sensation at the throat, but after thank you Jesus and after some days this disappeared and she and her head was restored. Praise the Lord. Oruko mi ni Mrs. Oke Owo, mo wa lati Ogun State ni Mutawa. Mo dupe lowo Olorun alaye fun ana alailegbe eti emi ati dile mi rigba. Mo dupe fun ogbologbo odun to koja to mu afaye dada talafia. Ngba to di December 27 esugbe se ede lati mu emi mi lo. Sugbon Christ ninu anu e o ra mi pada. Ngba to ma tun wa di January 2nd bo tu se ede niyan. Ko to di pe baba ni kan ma gbe mi bo nbi bayi. O terrible gan mi o le so ton. Ṣùgbọ́n èmi rè níwájú yín lónìí, ọba tó jẹ́ kán sọ pé ẹ dìde fún lágbájá láàrin ìṣẹ́jú kan láàrin yín. Pàápàá department mo wà, ọba tó jẹ́ kí n yọsan, tó jẹ́ kí n dòkú, tó jẹ́ kí n dọ̀fọ̀, tó jẹ́ kí ọkọ mi àtàwọn ọmọ mi kí wọ́n daṣọ ọ̀fọ̀ búra lọ́jọ́ tòní. Mo yan Ọlọ́run fún gbogbo ọkàn t'Ọlọ́run fi yí mi ká, tí wọ́n dìde fún ọ̀lọ́wọ́ mi, tán fàdúrà ràn mí lọ́wọ́. Pàápàá lórí òkè, lórí bàbá àti màmá àti igbákejì wọn àti pásítọ̀ Ayọ̀dé àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tán dìde fún ọ̀lọ́wọ́ mi torí ogun yẹn lágbára gan. Èṣù Ọlọ́run gba gbogbo ògo, ó rẹ̀ mí mi padà, ó sọ mí di àlàyé ọkàn. Mo yin Olúwa lógo nítorí náà, ẹ bá mi sọ pé Jésù ṣe lẹ́ẹ̀mẹ́ta. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe o. Amen. I'm saying God that late last year and late this year, devil almost claimed her life, but God be the glory, the prayer on this mountain restored her, and she's here, she shared her testimony. Praise the Lord. Praise the Lord. Oruko mi ni Paul Esupofo. Praise the Lord. Ohun ti Olorun kokan se ti mo wa gbegbe oko ile ni pe January 1st Olorun fi odun kan kun odun mi. Praise the Lord. Ikeji ni pe ogun kan ti nbo lati odun meji seyin. Ijo ta sajodun bi bayi ni mo ma kokan wa si church for the first time. Man so ministers meeting bi o, but ijo ti ma kokan se service ni. But ijo yen baba ni pe ka ma fo or something like that. Won ti ma so tele now. Mo ni baba ti ma so kini tele jari. Eh o ni gbo ran mo ni eh mi na ba fo. Mo ba fo. Ohun to sele ni pe se mejeji mi o le fi rin. Daada. Ti ba fe minister to ba je 3 hours lo ye kin lo ma lo 1 hour. Ogun ni mo fi n duro. Sugbon latojo yen Olorun se ogun yen wole. Ogun odun kesan o tun se
ni ose meji sisin a wa si program a so fun baba mo ni bye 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 te so n baba yi mo ni bye lo sele o ah won ni kin gbegbe se mo ni ko buru mo ba gbadura oluwa ni pe kin lo gbadura ojo meta kin joko sile le kin ma gba mo de gba gba ti mo gbadura ojo keta yen tan ogun yen jade ni ojo keji praise the lord amen amen. Our dad is appreciating God for what God did in his life, that God restored his health, that he has been living on medication for so long, and for 2 years he couldn't stand very well. Even while ministering, he cut the time to minister, but he came here for the first time during the anniversary period, and our father asked us to do what you ought to do or have not been doing before. And this our daddy said, oh, that has been his often habit, to say do what you cannot do, but God ministered to him to do likewise, and he did it, and that problem disappeared. And the second thing God did, 9 year problem that he had been nursing for so long, he met with our father and the Lord 2 weeks ago, and that problem also disappeared. Today your problem will disappear and you see them no more. Praise the Lord. Praise the Lord. My name is Sister Lucy from Ekotun. I bless the name of the Lord for his mercy over my life, over my family. The Lord has spared me and my family to see this new year. And I also thank God that the Lord did not allow sorrow to strike in my family towards the end of this year. But toward the end of last, on the 27th, I don't know how I felt. Everything was just, I can't explain the way I'm feeling. So I started asking for mercy. I was drinking the Omialayo water for life, and I just asking for mercy. Lord, have mercy on me. The second day, the thing persisted. So I told my husband that the way I'm feeling, I don't know, because my inner strength is leaving me. I said I have to call my father in the Lord. And daddy prayed with me. After his prayer with me that night, I have to vomit. I don't know what is inside me. I could not even see it. But since then, I was relieved. I really bless the name of the Lord that delivered me from the spirit of death and hell. I thank God that the Lord did not allow the devil to use my life to balance the account for last year. I bless the name of the Lord. And I also want to thank God for a project that has been on my hand for so many years, up to 10 years. The day I complained to Baba, Baba said, shut up, don't complain. That you don't need to complain, just be saying thank you, Jesus. And there was a time our daddy in the Lord, Pastor Adigun, said, the Lord said, those that have projects in their hands, that he, the Lord, will complete it. I want to bless the name of the Lord that even while I've stopped working, the Lord completed that project for me. For this, I bless his holy name. Praise the Lord. Amen. Our Madukola Lord, pray Lord to Koja, Lord, Jackie Satani, Kofi, Mokuwa, Joe. Ire koja odun to koja bi satani gbogun o da be ni pa awon olokun mo ninu awon momi ya awon gbadura sugbon nigbati baba pelu darapo mo lati gbadura pelu awon ri pe awon ji loru won si bi leyin eyi oluwa fun won ni okun pada ati ohun keji bi re pe ise kan be lowo won bi odun mewa ta awon o se ase pe re sugbon lodun to koja olorun gbenu baba so asitele sina yin won ati awon pastor wa pe olorun si se ase pe re ohun rere gbogbo to ku oku ase pe lo je lodun yi. Praise the Lord. Oruko mi ni Temitayo Adeoye. Mo wa lati Alakoko. Mo wa lati wa jeri die ninu opopolopo ore ti Olorun se fun mi. Ni akoko o fi anu won fun mi ati idile mi. Ko je ki a fi ayo se pari odun to koja yen. O mu wa ko je ki a fi banu je pari odun to koja. O mu wa ri odun yi layo atalafia. Then kin to opopolopo awon nkan ti Olorun se fun mi o je nkan to tayo oye ati ogbon mi kin to ro awon nkan yen lokan ni rere Olorun ma nse fun mi o ma nya mi le do ma je awon nkan to tayo oye mi ide ope mi re ba bi gbe Oluwaga. Praise the living Jesus. Hallelujah. That's what do they call that? Sleep of the tongue. To re ba ti poju ngba mi. Praise the Lord. Loruko Jesu, ayo Olorun ko ni tan laye wa. Eri Olorun ko si ni tan lenu wa. Amami submission God what God did last year in our life, that God did not allow her to close last year with sadness and mourning, and also that God has been faithful to her in her ramification. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus.
emi ni ogbeni anduro tojuko se lori lodun to koja ori to se mi po ju gbogbo everybody lo o da mi si ati le atona mi ninu odun to koja yen a register in hospital wa kon point kon shaison emi ati awon ma chaburo mi ati gbogbo won a wa lafiya o ma layo ndabra nu aye wa adupe afoko olorun o ti tun bere lodun bayi ntun mo pe yo to tun bere todun yi atun se ju ti odun to koja lo gbogbo olorun loke orun gbogbo olorun loke orun eba ki hallelujah kon hallelujah amen yo se bebe laye mi e de ba mi shamina in a perfect order concerns us in Jesus name that is something God did last year that God did wonderful in his life and God has started also in his life this year and in the family in entirety. Praise the Lord. Emi olorire re mo yan Olorun logo emi ni Janet Kinde ni Kola mo yan Olorun logo fun ti Oluwa se ninu aye mi ninu osu kokanla satani ni ki nfo kini so o lo won pa mi patapata se eni ki sese eni kan lo fe gba sugbon Olorun lo won baba wa fun mi won ni bi aiso tele se jade pe jade arabirin mo wa nbi mo jade ese mi ti oni peri mo lade akoso ki nku olon wa fo rere meta ofisi ke mi lodun to koja ti awon omo mi se lo iyanu loju emi mi ti won odu olori boji mi pe do fun ya won seju kan to amo na fan ka si fugo mi je ni ti eyi mo yin olorun logo ti olorun si ti abo re to fi bo mi mo si mo pe ogun na to se ko ni peri mo abo olorun a daju amen. Our mom is actually God what God did in her life in the month of November, that devil wants her to die, not only to take her leg alone, but to God be the glory. God used the prophecy of her father to retain her, and she's there in as sharing her testimony alive. Instead of death, God now did three wonderful things in the life of the children that granted our mommy to laugh. This year, laughing, smiling shall be your portion. Praise the Lord! Praise the living Jesus. Oruko mi ni Christiana Emmanuel. Mo gbe closer by. Mo dupe lowo Olorun. Olorun anu, Olorun ori oke yi. Olorun to nsise, mo dupe ninu idile mi. For odun 2016, oba to mu wa laja layo atalafia. Olorun to ti fun kun idile mi. Olorun to pa wa mo ni gbogbo ona. Orilede yi ko je ka sokun, ko je ki ibanuje ko ba yo wa je. Asodun yen layo atalafia mo gbe Olorun ga. Then the secondly mo gbe Olorun ga lori egbon mi fun ise won. Then awon aburo mi lori oko won, awon omo won, lori ebi wa ijo Olorun. Jesu o se o. Amen. Awon mi sabjetin God in our ramification over ourselves. Glory, praise the mighty Jesus. Oruko mi ni Felicia Ayeni, mo gbe ni Federal House. Oluwa mo dupe lowo Olorun, Olorun iyanu to se ohun la nu aye mi lodun to koja lori idile mi, lori ebi mi. Mo dupe fun abo to nipo to gboro to fi bo wa. Ise only lati 27 years ago ni mo ti se leri fun mama mi pe mo fe se le fun won. 2 years ago mo wa ngba tan se ajodun ni ori oke mo wa be Olorun pe ko Olorun saanu fun mi ile ti mo se yi ko Olorun mo se fun mi ni odun to koja lo Olorun ko lo Olorun se ri na tan fun mo won wa nu e mo tu dupe lowo Olorun o tu sore nla lati mo tin be lati odun pipo fun mi mo ba won rin lo si Jerusalem mo lo layo mo be layo mo dupe e ba mi yin Jesu logo amen. Our mom is appreciating God that God grant her grace to fulfill the promise she made to her mother 27 years ago to build a house for her, and God completed the house last year. We also appreciate God that God granted the desire of her heart to go on pilgrimage to Jerusalem. Praise the Lord. My name is Sister Oluwaseton. I came from Ikola here
I want to appreciate God for what he did in my life. He proved himself as the Almighty God in my life and in my family last year. Secondly, last week while I was coming here, I came with pain, severe pain, backache. I could not even sit down or stand up very well. But before I left, I met my father in the Lord. He prayed with me, and lo and behold, the pain vanished. I'm here to appreciate God, saying thank you, Jesus. Amen. Amen. Wọ́n dúpẹ́ lọ́lọ́run fún ìtúlá ṣúná yín wọn pọ́ lọ́rùn mú ọrí ọdún tuntun láyàtọ̀ àlàáfíà àti ní pí lọ́sẹ̀ tó kọjá àwọn wá pẹ̀lú ìrora tó le pọ́nrán lẹ́yìn àti níbàdí ṣùgbọ́n wọ́n bá bàbá pàdé bàbá pàdá pẹ̀lú wọn ọlọ́run sì fún wọn ní ìtura. Praise the Lord. Orúkọ mi ni Mrs. Ojo láti Ìjàyè. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run lọ́dún tó kọjá, ọlọ́run tí kò jẹ́ kí n sọmọ nù. Èmi náà mo gi ògì ògbòdì nínú mi, mo tún jẹ ẹ̀bà ẹ̀bà ògbòdì lára mi. Àwọn kan ló jẹ̀ṣù àtẹ̀yìn wọ́n tún mú tíì, síbẹ̀síbẹ̀ ẹ̀jẹ̀ tó ní wọ́n kí gbé ọlọ́run mi. Èmi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Praise the Lord. Ṣó tọ́pẹ́ lórúkọ Jésù, ẹni ọpẹ́ wa ò ní kan. Our mom is appreciating God for what God did in her life, for God granting her good health, granting the families, and to witness the new year. The writer of this testimony is appreciating God that he had a church and he employed an evangelist, and the evangelist came in and turned something else. And then on December 11th, he asked this evangelist to leave, but note it was not concurred by this evangelist. But on 34th, the evangelist attended the watch night, the cross night program here, and the evangelist saw himself in the word of God. And after that time, the evangelist vanished to the thin air and did not return into the life of this our pastor. But pẹ̀lú ọlọ́run pa àwọn oní ìjọ àwọn gba ajínrere kan síbẹ̀. Ajínrere wa dàbí kò ṣe ajínrere ọlọ́run mọ́. Ìtì ẹ̀ tí yàtọ̀ sí tọlọ́run. Àwa rọ̀ ọ́ ní ọjọ́ kọkànlá oṣù kẹjìlá ọdún tó kọjá pé ìjọ wa máa lọ, ṣùgbọ́n kò bá lára mu. Ṣùgbọ́n nígbà tá a ṣe ìsìn eré kọjá sọ́dún tuntun nínú ìjọ yìí, ó fara hàn nínú rẹ̀. Ó bọ́ lọ́run pàdé, ó sì fi ìjọ wọn sílẹ̀. Sàtánì àti èṣù àti ẹ̀ṣẹ̀ àti wàhálà yóò fi ayé wa sílẹ̀. This writer is appreciating God for God's mercy over the writers and the family in entirety and the ministry of the writer. The writer is also appreciating God for success in the crusade held, 3 days crusade held on the 28th to 30th last year. Wọ́n dúpẹ́ lọ ọlọ́run fún ìtura ṣínú ayé àwọn àánú tọ́rígbà gẹ́gẹ́ bí ìdílé àti inú iṣẹ́ ìránṣẹ́ pé àwọn ṣe ìsọjí ọlọ́jọ́ mẹ́ta ní ọdún tó kọjá. Ọlọ́run ṣe fún ọ ní àṣeyọrí rere. Lórúkọ Jésù àwọn ṣe àṣeyọrí rere. And my own testimony is this. Ẹnu mi tí kò kọ ọ̀rọ̀, ẹsẹ̀ mi kò máa kọ́ bàtà, ara mi kò máa kọ́ aṣọ o, èmi yóò yìn ọ́ o bàbá. Ẹni Olúwa ṣe lóore o, kò nà wọ́ sókè. Ó ṣe mí, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olúbalá. Ẹni Olúwa ṣe lóore o, kò nà wọ́ sókè. Jésù Olúbalá wípé hallelujah mo á dúpẹ́. Ọdíyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Oyè Olúwa má ṣe oore. Ayé òní yọ̀rẹ́. Ayé òní yọ̀rẹ́. Ayé òní yọ̀rẹ́. Praise the living Jesus. Ǹjẹ́ kàyé Jésù. I hope you are here with your. Mo mọ̀ bí ẹ wà níyìn pẹ̀lú ìgbàgbọ́ yín. And you are ready to obey. A sì ti ṣetán láti gbọ́ràn bákan náà. Whatever he says. Ohunkóhun tó bá wí fún wa o. Ka gbọ́rọ̀ sí. We have listened to testimonies. A ti gbọ́ àwọn ẹ̀rí. And I know you are a candidate of testimony. Mo sì mọ̀ pé dandan ẹ gbúdọ̀ ẹ̀yìn ṣe ẹlẹ́rìí. I say you are a candidate of testimony. The areas of your life. Àwọn agbègbè ayé wa. Where you want to testify. Ta fẹ́ jẹ́rìí. Start telling the Lord now. Bẹ̀rẹ̀ sí ní Bólúwa sọ. Tell him now. Ẹ jẹ́ Bólúwa sọ báyìí o.
The ball is in your court. Oh, wow. Oh, my kusuwa loba you. You need healing. I need you, son. He has promised to heal us today. Oh, she that you was alone. You need deliverance. I need that. He has promised to deliver us. She tell that you are alone. You need blessing. I need you, buku. He has promised to bless us. Oh, she tell that you buku are under. You are under oppression. Oh, wala be je gaba satani. He has promised to deliver us. Oh, she tell that you are zile. Tell him now. Basoba yi. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Loruko Jesu na gbadura. Dawole mi o Jesu. Dawole mi o. Lay your hands upon me, Jesus, Father. Dawole mi o. Lord, lay your hands upon me. Dawole. Lay your hands upon me, Baba. Oh Father. Don't let me remain the same. Lay your hands upon me. Oh Father, I don't want to remain the same. Lay your hands upon me. Oh Father, oh Jesus, dawole mi o Baba. Father, we thank you very much for all you have done for us today, for what you have done in the past year, and what you are going to do today. Our Father, accept our praises in Jesus' name. Amen. We've tabled our requests unto you, and we know that as we have come today, none of us present here will remain the same after today's service in Jesus' name. Amen. As we have promised to visit us, you will visit us. You will visit the sick today. Visit the oppressed today. In the name of Jesus. Father, we thank you. As we continue with us. Thank you, Lord, because I know you have answered. In Jesus' name I pray. Let's be seated. Wonderful twin sisters. They want to give us one of their ministrations today. Thank you, Jesus. Thank you, Jesus. Oluwa lo siwaju mi o. Oluwa lo siwaju mi o. Be more than
ọ̀nà ọdún ìgbéga ńlá lọ́dún yìí jẹ́ fún mi ọdún ayọ̀ ọdún ayọ̀ lọ́dún yìí jẹ́ fún mi ọdún ìgbéga o ọdún àṣeyọrí mi kò sóhun ìbànújẹ́ tí ó tẹ mí lọ́nà. Ọjọ́ mi ọdún ìgbéga ńlá lọ́dún yìí jẹ́ fún mi ọdún ayọ̀ ọdún ayọ̀ lọ́dún yìí jẹ́ fún mi ọdún ìgbéga ọdún àṣeyọrí lórí lẹ́yìn yìí ó sọ ìbànújẹ́ tí ó gbé mi lọ́nà. Lọ́dún yìí ayé ṣe ẹ̀ṣẹ̀ àtàrà kò ní pé kí dínà mi ó wo fi rọrùn dé ilẹ̀ ìlérí mi ọdún ìgbéga ńlá lọ́dún yìí jẹ́ fún mi ọdún ayọ̀ ọdún ayọ̀ lọ́dún yìí jẹ́ fún mi ọdún ìgbéga ọdún àṣeyọrí mi kò fáwọn ìbànújẹ́ èmi lọ́nà ọdún ìgbéga ńlá lọ́dún yìí jẹ́ fún mi. Kọ́tò ti lẹ̀lẹ́ fẹ́ mo ti jàjàbọ̀ lọ́dún yìí ayé ṣù ẹ̀ṣẹ̀ àtàrà kò ní pé kí dínà mi ó wo fi rọrùn dé ilẹ̀ ìlérí mi ọdún ìgbéga ńlá lọ́dún yìí jẹ́ fún mi ọdún ayọ̀ lọ́dún yìí jẹ́ fún mi ọdún ìgbéga ọdún àṣeyọrí mi ó sọ ìbànújẹ́ tí ó gbé mi lọ́nà ọdún ìgbéga ńlá lọ́dún yìí jẹ́ fún mi. Àjọ gbé mi sókè fà mí lọ sí ibi gíga apáta sókè jù mí lọ olùwàjò gbé mi sókè olúwa olùwàjò gbé mi sókè fà mí lọ sí. Got you.
praise. Amen. Amen. We thank God. It has been the Lord to help us this new year. By His grace, we are here once again to praise, to thank, to adore, and to give glory to His holy name. He dealt with us in a marvelous way last year. From the beginning to the end, He never allowed us to bury anybody, either young or old, both members are visitors. He has been keeping watch over every one of us. Would you appreciate Him for His divine protection? For security, for provision. For the great and mighty things He has done in our midst. For signs and wonders. For His miraculous works. In their worst ways. And therefore, I want to take time to bless Him once again for what He has done. Let's appreciate it. Let's appreciate Him very well. Let's give glory to His holy name. Because He is the one that has done it. Not any mortal man. And therefore, let's appreciate it. Let's praise Him. In Jesus' name we pray. Amen. We are still coming back to that. Because He has done so much. If we have a 1,000,000 tongues, it's not even enough to appreciate Him, to thank Him. Isn't it? How much can you count from all His goodness? What can you say concerning His benefits? It's marvelous. Before we go back into that, because time is not our friend, and we want to be time conscious in this new year than before, so that the devil will not have any cause to accuse of anything at all. Let's have a seat. Before we go down to prayer session, into praise and worship session, let's open our Bible to Psalm 35 in order to share with us briefly the message He has for us for today's service, being the first Revival Hour meeting in this new year 2017. Psalm 135. And I will read it from verse 1. Praise ye the Lord. Praise ye the name of the Lord. Praise Him, O ye servant of the Lord. Ye that stand in the house of the Lord, in the courts of the house of our God, praise the Lord, for the Lord is good. Sing praises unto His name, for it is pleasant. For the Lord has chosen Jacob unto Himself, and Israel
for his peculiar treasure. For I know that the Lord is great, and that our Lord is above all gods. Verse 6. Whatsoever the Lord pleased, that did he in heaven and in earth, in the seas and all the places. He causes the vapors to ascend from the ends of the earth. He makes lightnings. He makes lightnings for the rain. He brings the wind out of his treasures. Eyin Oluwa, eyin oruko Oluwa, eyin, eyin, eyin iranse Oluwa, eyin ti duro ni ile Oluwa, ninu agbala ile Olorun wa, eyin Oluwa, nitori ti Oluwa seun, e korin yin si oruko re, orin ti o dun, nitori ti Oluwa ti yan Jacob fun ara re, ani Israeli fun isuro ayo re, nitori ti emi mo pe Oluwa tobi ati pe Oluwa ju gbogbo orisa lo. Ohun kohun ti o wu Oluwa, ohun ni ohun se ni orun ati ni aye, ni okun ati ni ogun gbogbo. O mu ikuku goke lati okun ile wa, o da monomono fun ojo, o mu afefe ti inu ile isura re wa. Amen. Amen. Let's go back to that verse 5 once again. E je ki a pada lo si ese karun. Whatsoever the Lord pleased, that did he in heaven and in earth, in the seas and all the places. Nitori onkon si o wo Oluwa, ohun ni se ni orun ati ni aye, ni okun ati ni ogun gbogbo. Amen. Amen. As I was meditating this morning. Nigba ti mo sasaro laaro yi, because it doesn't give me the message in advance. Tori pe ko kin fun mi ni oro ti ma so saju akoko. Many a times, or most of the time, he used to give me the theme of the message at the last minute. Ani opolopo egba nigba to ba ku die ki n bo ki wa soro ni o se je ma fun mi ni akori o ti ma soro lori re. He said, o wi pe, I want to, when I was praying, nigba ti mo n gbadura, meditating, ti mo sasaro, then he spoke to me. O wa ba mi soro. He said, wi pe, I want to share my mind with my people in this first revival hour meeting this year in Psalm 135. That is where I want to share my mind with my people. Wi pe ninu wakati soji si bere pepe ti odun yi o fe pe okan pelu awon eniyan ohun ninu iwe orin Dafidi 135. And I started to read it. Mo wa bere si ni ka. When I started to read it, nigba ti mo nka, as I read it to verse 7. Nigbati mo ka di ese ikeje. Stop. O pe danu duro. That is the message I have for my people. Oro ti mo fe ba awon eniyan mi so leleyi. In today's service. Ninu isin toni. But going through that passage. Nigbati aba bere si ni ka lati oke de sale. As I've just read it now. Gege mo ye ka fun wa. Is it relevant? Nje o ni se. I can't hear you. Pardon? Is it relevant? I know it's certainly relevant. Mo mo o da mi loju pe ni toto o ni se pelu wa. When we look back. Nigba ti a ba boju wa yin. Especially last year. Ti a wo gbogbo to sele ni odun ti o koja. It's a, any one of us can testify that it's a year that has swallowed many giants. A gbogbo wa la le jeri si pe odun to koja o jo odun to gbe opolopo mi ro eniyan mi. Is it? Oh. it was terrible. O lagbara. It has swallowed many giants. O gbe opolopo awon omiran eniyan o gbe won mi. It is the grace of God that saw us through. Ori ofe Olorun lo mu wa la koja. It is the grace of God that has kept us. Ori ofe Olorun ni o pa wa mo. Nobody can boast. Ko se ni to le yan do. Eh mo pe ojojumo ma ngbawe. Ah. Don't you know that I fast every day? Iku ke n polo gba wa. Where is that death? Where will he pass? I fast every day. O gbo gba ni mo n gba we. I hardly eat again. Mi o ti e, o da mi te fe ma jeun gan mo. That is why I was able to skate through
ìdílé léyìn tí mo fi lè là kọjá. Èyí ti. Ṣé bẹ́ẹ̀ ni àbí ìgbẹ́ kan? Ṣétẹ́lé náà. Rárá o. Many waters have passed under the bridge. Ọ̀pọ̀lọpọ̀ omi ló ti gba bí afárá. So many things happened. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Both believers and unbelievers. Nú ayé àwọn onígbàgbọ́ àti àwọn aláìgbàgbọ́. The church of God and the world. Ìjọ Ọlọ́run àti ayé. God shook the whole world. Ọlọ́run mi gbogbo ayé títì. And just as I told us at the beginning of last year. Gẹ́gẹ́ mo sọ fún wa ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún tí ó kọjá. I told us. Mo sọ fún wa. I'm taking you back to the memory lane. Mo tún ń rán wa létí báyìí. Last year. Pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún tí ó kọjá. Even I've been telling you since 2015 say that 2016 is going to be tougher than 2015. Gẹ́gẹ́ mo sọ fún ẹ pé ọdún 2015 àti 2016 mo sọ fún ẹ ní ọdún 2015 pé ọdún 2016 yóò lágbára ju ọdún 2015 lọ. I hope you can remember. Mo nígbàgbọ́ pé lè rántí eléyìí. And I kept on reminding us, telling us from time to time. Ní ìgbà dé ìgbà ni mo ń rán wa létí àwọn nǹkan wọ̀nyí. First grace, I'm not a prophet of doom. Mo dúpẹ́ lọ́wọ́ pé mi ò kí ṣe wòlíì alásọtẹ́lẹ̀ ibi. But I'm just his mouthpiece. Ṣùgbọ́n mo kàn jẹ́ alágbẹnusọ rẹ̀ ni. And everything I said. Ohun gbogbo tí mo sì sọ. All that I've prophesied. Gbogbo àsọtẹ́lẹ̀ mi. It came to pass. Gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ. And last year was very very tough. Ní ọdún tó kọjá, ó jẹ́ ọdún tó le. Than the upper year. Ju ọdún tí ọdún 2015 lọ. And worse still. Ètò burú jù lọ. Before the end of last year. Kí a tó parí òpin ọdún tí ó kọjá. God started to share mind with me again concerning this current year. Ọlọ́run tún bẹ̀rẹ̀ sí ní pín ọkọ rẹ̀ pẹ̀lú mi nípa ọdún ta ẹ̀jẹ̀ fẹ́ wọ̀ yìí. Say my son. Wípé ọmọ mi. Tell my people. Sọ fún àwọn ènìyàn mi. To prepare themselves. Kí wọ́n gbaradì. That 2017 will be even tougher than last year. Pé ọdún 2017 yóò tún lè pọ́nrán ju ọdún 2016 lọ. Pray the Lord. Hallelujah. And if you are current. Tí o bá jẹ́ tó mọ̀ tó mọ gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. You have started to see the handwriting on the wall. Wo le wá ti bẹ̀rẹ̀ sí máa rí àkọsílẹ̀ rẹ̀ lára ògiri báyìí. Isn't it? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. I can't hear you. Owó epo mo ti fowó sí. Owó dísù. Wọ́n sọ fún láàárọ̀ pé wọ́n fẹ́ lọ ra dísù. Wọ́n ní ẹni wọ́n ti sọ de. Wọ́n ní wọ́n ti sọ fún wa lé epo pé àwọn ò tẹ̀ ní dísù o. Pé ṣùgbọ́n àwọn tó ní dísù wọ́n á mú wa lọ síbẹ̀. Wípé wọ́n ti increase ẹ̀ sí 255 naira per litre. Fuel price. Nígbàtà wọ́n sọ sọ de 199 200. A ní ṣáà ní ṣe service money nísìn o sọ de 255 naira per litre. Where are we heading to? Níbo là ń lọ, they have increased the fuel price, petrol, even the diesel. When they increase it to 195 naira, we are saying, are we not going to do the service again? Now, it's not 255 naira per liter. Where are we not going? Praise the Lord. Hallelujah. This is just the beginning of the year. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún rẹ̀ o. Can you look at it? So you have started to see the handwriting on the wall. A ti lè bẹ̀rẹ̀ sí máa rí àkọlé rẹ̀ lára ògiri báyìí. But God keep on promising. Ṣùgbọ́n Ọlọ́run tẹ̀síwájú dájú máa ṣèlérí. That this year. Wípé ọdún yìí sẹ́. He will put the difference between those that are serving him and those and the wicked. Wípé òun ò fi àmì hàn láàrin àwọn tó ń sin òun àti àwọn ènìyàn búburú. That is the righteous and the wicked. Àwọn olódodo àti àwọn èèyàn ẹ̀ka. Those that are serving and those that even doesn't even care about him. Àwọn tí wọ́n ń sìn àti àwọn tí ò tiẹ̀ máa ní láti máa sìn. And he confirmed it in Malachi chapter 3 verse the last verse, that's verse 18. Ó sì fẹsẹ̀ lé ìmúlẹ̀ nínú ìwé Malachi orí kẹta ẹsẹ̀ kejìdínlógún. As I share it with us during the crossover night. Bí mo ṣe pín pẹ̀lú wa ní ìsìn rẹ kọjá lọ sínú ọdún tuntun. Pray the Lord. Hallelujah. And yet. Síbẹ̀. God keep on assuring me. Olúwa ó fi ń dá mi lójú. Say, tell my people. Wípé sọ fún àwọn ènìyàn mi. To be strive to draw closer to him than before. Wípé kí wọ́n làkàkà láti súnmọ́ òun Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ. If they can do this. Tí wọ́n bá sì lè ṣe léyìí. The Lord is saying. Olúwa ń wí pé. He will surely see his children through. Wípé òun ò mú kí àwọn ọmọ òun kí wọ́n làájá òun wà pẹ̀lú wọn. And therefore. Nítorí ìdí èyí. And I'm assuring you. Mo sì
fi dá lójú. You have no cause to entertain any fear at all. Oh, nílò láti bẹ̀rù láyé àbí láti máa bẹ̀rù rárá. No matter what the economy may dictate. Kò ní kí ṣe ohun tí ọ̀rọ̀ ajé sọ. The Lord will surprise you. Olúwa yóò yà ọ́ lẹ́nu. The Lord will see you through. Olúwa yóò mú ọ̀nà ajá. He is a God of last year. Ọlọ́run ọdún tó kọjá ni. Isn't it? Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ lọ. And he is a God of the new year as well. Ọlọ́run ọdún tuntun sì ni bákan náà. He has no change. A kò yí padà. Jesus Christ is the same. Jésù Kristì ọkàn náà ni. Yesterday, today. Àná lónìí. Do you believe? Àti títí ayérayé ǹjẹ́ ò gbàgbọ́ bí? Today. Lónìí. This morning. Láàárọ̀ yìí. All you need to do is to make up your mind. Ohun tó nílò láti ṣe náà ni pé kí o pinnu. Say Lord. Pé Olúwa. You have assured me. O ti fi dá mi lójú. That you see me through the new year. Wípé ó mú mi la gbogbo ọdún ìkọjá. No matter what the economy may dictate. Kò ní fi ṣe ohun tí ọ̀rọ̀ ajé lè máa sọ. No matter what the enemy may do. Kò ní fi ṣe ohun tí ọ̀tá lè ṣe. No matter the harassment of the devil. Kò ní fi ṣe ìdúnkòkò sàtánì. You have promised. O ti ṣe ìlérí. That you see me through. Wípé ó mú mi la ajá. I and my family. Èmi àti ìdílé mi. Say Lord. Pé Olúwa. Give me the grace. Fún mi lórí ọ̀fẹ́. To abide. Láti máa gbé nínú rẹ. That is to begin to serve in spirit and in truth as he is commanding us, as he is instructing us. Láti máa sìn ọ́ ní òtítọ́ àti nínú ẹ̀mí gẹ́gẹ́ bó ṣe ń pa aláṣẹ fún wa. Let's commit ourselves to the hand of God. Ẹ jẹ́ ká fi ara wa lé Ọlọ́run lọ́wọ́ báyìí. Please do it wholeheartedly. Mo bẹ̀ ọ́ ṣe tọkàntọkàn. He is a great God. Ọlọ́run tó tóbi ni. He is a great God. Ọlọ́run tí ó tóbi ni. And whatsoever he does. It was all about pleases he does in heaven and earth. Ohun gbogbo tí ó wù ú ló ń ṣe ní ọ̀run àti nínú ayé. Whatever the Lord pleases he does both in heaven and earth. Ohunkóhun tí ó bá wù ú ló ń ṣe ní ọ̀run àti nínú ayé. It pleases him to see us through the new year. Òun náà ló fún wa lórí ọ̀fẹ́ láti mú wa na ọdún tó kọjá kan bọ́ sí ọdún yìí. Need to do is to make up your mind to begin to serve in spirit and in truth. Ohun tó ní láti ṣe ni pé kí o pin nínú ọkùnrin láti máa sìn ní òtítọ́ àti nínú ẹ̀mí. That God of last year is the God of this new year. Ọlọ́run ọdún tó kọjá, òun náà sì ni Ọlọ́run ọdún yìí. That God that saw through last year. So let's see all through this year. All you need to do is make up your mind. Say, Lord, I'm ready for you. I'm ready to give my testimony to you. I'm ready to begin to serve in spirit and in truth. Give me the grace. Give me the grace. Crown to you right now. Crown to you right now. Bá Ọlọ́run sọ lọ́lọ́ báyìí, Ọlọ́run tó mú wa lọ́dún tó kọjá sí ọdún yìí, ó wà láyè síbẹ̀ láti mú wa là á já. Ohun tó nílò láti ṣe ni pé kí o pin nínú ọkàn rẹ bí kò ṣe tán láti sìn. I can assure you. Mo lè fi dá ọ lójú. I can assure you. Mo lè fi dá ọ lójú. The Lord will surely see you through. Wípé nítòótọ́ òun yóò mú ọ là ájá. The Lord will surely see us through. Ọlọ́run yóò mú wa là ájá. All we need to do is to make up our mind to begin to serve in spirit and in truth as he is instructing us. Ohun tí a ní láti ṣe náà ni pé kí o pin nínú ọkàn rẹ wípé o ṣetí láti sìn ní òtítọ́ àti ní òdodo gẹ́gẹ́ bó ṣe ń ṣèlérí fún wa. Are you ready? Ǹjẹ́ o ṣetán bí? Bísí Màsí Ọ̀gọ́, make up your mind. Mo fi ìyọnu Ọlọ́run bẹ̀ ọ́ pin nínú ọkàn rẹ. Ìmíràn you make up your mind. Gẹ́gẹ́ tí o bá pinnu. I can assure you. Mo lè fi dá ọ lójú. He will only see you through this new year as well. Ó di dandan kó mú ọlọ́run yìí já. Not you alone. Kì í ṣe ìwọ nìkan. You and your family. Ìwọ àti gbogbo ẹbí rẹ. And as many as trust in him. Iye àwọn tó bá gbẹ́kẹ̀lé. As many as put their trust in him. Iye àwọn tó bá fi gbẹ́kẹ̀lé wọn lé sí ilé. Yes. Kóríkà sáyẹ́rì kò sóko bí ṣídàbà. Ra kóríkà sáyẹ́rì kò sóko bí ṣídàbà. Ereke kúríkà sáyẹ́rì kò sóko bí ṣídàbà. Ereke kúríkà sáyẹ́rì kò sóko bí ṣídàbà. Ra kúríkà sáyẹ́rì kò sóko bí ṣídàbà. Kóríkà sáyẹ́rì kò sóko bí ṣídàbà. Ereke kúríkà sáyẹ́rì kò sóko bí ṣídàbà. Ra kúríkà sáyẹ́rì kà sídì kàtó. Ra kúríkà síkàbà. In Jesus name we pray. Amen. I beseech mercy of God. Mo fi ìyọnu Ọlọ́run bẹ̀ ọ́. This new year is different. Ọdún yìí ó jẹ́ ọdún tí ó yàtọ̀. From all other years. Yàtọ̀ sí gbogbo àwọn ọdún àtẹ̀yìnwá. For many reasons. Fún ọ̀pọ̀lọpọ̀ ìdí. Which I cannot begin to analyze right now. Eléyìí tí mi ò lè máa mẹ́nuba ní ṣísẹ̀ntẹ̀lé báyìí. But as we going from month to month, you understand what I'm trying to say. Bí a ó ṣe máa rìn ní ọjọ́ dé ọjọ́ ní ọ̀sẹ̀ dé ọ̀sẹ̀ àti oṣù dé oṣù, òye ohun tí mò ń sọ gan yóò bẹ̀rẹ̀ sí ní yọ. Because insecurity will be on increase. Nítorí pé àìsí ààbò yóò pọ̀.
Sudden death will be on the increase. Ọ̀pọ̀lọpọ̀ ikú òjijì ni yóò wọ́pọ̀. I don't want to frighten you concerning insecurity. Mi ò fẹ́ dẹ́rùbà wá nítorí àìdá àìsáàbò. So many things will happen. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ṣẹlẹ̀. But unfortunately. Ṣùgbọ́n ṣe ni láàánú. Not only locally alone. Kì í ṣe ní ilẹ̀ wa nìkan. Globally. Káàkiri gbogbo àgbáyé ni. But I'm not here to frighten you anyway. Mi ò wà níbí láti dẹ́rùbà wá. But I'm here to encourage us. Ṣùgbọ́n mo wà níbí láti gbà wá níyànjú ni. It's not a year you can afford to toy with sin. Ọdún yìí kìí ṣe ọdún tí o lè máa fi ẹ̀ṣẹ̀ ṣeré rárá. It's not a year you can afford to sit on the fence. Kìí ṣe ọdún tí o kò lè jókòó sáàárín méjì ságbọ̀n méjì. Gbogbo ẹ máa lọ ṣọ́ọ̀ṣì. Please be going. Ẹ sá fàdúrà ràn mí lọ́wọ́. Just be praying for me. Ẹ máa lọ ṣọ́ọ̀ṣì. You go to the church on your own. Ẹ sá máa fàdúrà ràn mí lọ́wọ́. Be praying for me. Don't be careless. I beseech the mercy of God. Don't be careless with your spiritual life. Má ṣe fi ìgbáyé mi rẹ jáfara tàbí kó fi falẹ̀ rárá. It's not a year you can afford to be lukewarm. Kìí ṣe ọdún tí o lè wà ní ìlọ́wọ́wọ́ rárá. That is you are neither hot nor cold. Kò gbé ìgbáyé kò gbóná kò tutù rárá o. I beseech the mercy of God. Don't try. Mo fi ìyọnu Ọlọ́run bẹ̀rọ má dábàá rẹ̀ rárá. It's a year of industry. You have to be industrious. Ojú ọdún tí o gbọ́dọ̀ wà ní ojú iṣẹ́ kí o ṣiṣẹ́ takuntakun. You cannot afford to be indolent or lazy. Kò gbọdọ̀ kìí ṣe ọdún tí wàá wá káwọ́ gbéra tí wàá wà nínú ìmẹ́lẹ̀ tàbí kí o wá ya ọ̀lẹ́ kalẹ̀. You have to be fervent. O gbọdọ̀ jẹ́ tó dúró ṣinṣin. In prayer. Nínú àdúrà. And continuous meditating in his word. Kí o sì tẹ̀síwájú láti máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ lóòrèkóòrè. I beseech mercy of God. Mo fi ìyọnu Ọlọ́run bẹ̀ ọ́. If you are ready for that. Tí o bá ti wá ṣetán fún gbogbo àwọn ọkọ wọ̀nyí. In order to see you through this new year. Wípé kí o lè mú ọlá ọdún yìí kọjá. If you are ready. Tí o bá ṣetán. Wherever you are. Níbikíbi tí o bá wà. Rise on your feet. Ìdè dúró lórí ẹsẹ̀ rẹ. Because we want to pray together. Nítorí pé a fẹ́ gbàdúrà papọ̀ báyìí. I warn you. Mo kìlọ̀ fún ọ. I am not somebody who will give you smooth message when I know that. There is serious danger. Mo bẹ̀ ọ́, mo sì kìlọ̀ fún ọ, mi ò kí ṣe ẹni tó máa fún ọ ní ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run gbẹ̀fẹ̀ nígbà tí mo mọ̀ dájú wípé ewu wà níwájú. There is danger. Tí mo mọ̀ wípé ewu wà níwájú. Please. Mo rọ̀. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. As many as I've made up their mind this morning. Iye àwọn tó bá pinnu ní ọkàn wọn láàárọ̀ yìí. The Lord will surprise them. Olúwa yóò yà wọ́n lẹ́nu. If you have made up your mind. Tí o bá ti pinnu ní ọkàn rẹ. Wherever you are. Níbikíbi tí o bá wà. Put up your hand, we want to pray together. Bí ọwọ́ rẹ sókè, a fẹ́ gbàdúrà papọ̀. If you are not ready. Tí o bá wá ṣe tán. Please don't put up your hand. Mo rọ̀ ọ́, má ṣe gbé ọwọ́ sókè rárá. It is dangerous. Ó léwu. To continue to procrastinate. Láti máa fẹ̀ ní dọ́là. Tó bá dé ọ̀la, tó bá dé next meeting, tó bá dé February, tó bá dé March. No, don't do that. If you are not ready, put down your hand. We want to pray together with those that are ready. Tí o bá ṣetán gbé ọwọ́ rẹ sílẹ̀. In Jesus' name we pray. Amen. As we are raising up our hands. As we are raising up our hands. Bí a ṣe ń gbé ọwọ́ wa sókè. We will make the following confessions. A bẹ̀rẹ̀ sí ṣe sọ̀rọ̀ ìjẹ́wọ́ yìí. Olúwa. My Lord. Mo mú mi la ọdún tó kọjá. O mú mi lájá. You have seen me through last year. O tún ti mú mi wọnú ọdún tuntun. You have made me to enter the new year. Fún mi ní oore ọ̀fẹ́. Give me the grace. Tí wọ́n fi lájá. That will make me to pass through. Fún mi ní oore ọ̀fẹ́. Give me the grace. Tí wọ́n fi ṣe ìfẹ́ rẹ. That will use to do your will. Fún mi ní oore ọ̀fẹ́. Give me the grace. Tí wọ́n fi jẹ́ olùgbọ́ràn. To be an obedient child. And it shall be well with us. Yóò sì dára fún wa. It shall be well with us. Amen. Father, in the name of Jesus, we thank you very much this morning. We are grateful unto you. Today, the first Thursday of this year 2017. And when we look back, we have heart full of gratitude unto you, full of appreciations for what you have done. Our Father, accept our praises in Jesus' name. Amen. This morning, we are here. We have heard.
how this year will be. And you have told us that it's only with our eyes that we will see the reward of the wicked. Thousands will fall, millions may fall, but it will not come near us, but with conditions. And what are those conditions? Conditions of following you in holiness, righteousness, and purity of life. Obedient to your word and commandment. Our Father in heaven, we have made this confession today. And I pray that the grace we need, the enablement we need, the strength we need, O Lord, to follow you diligently this year, in holiness, righteousness, and purity of life, give and grant unto us in Jesus' name. Amen. Heavenly Father, we pray. Lord God Almighty, obedience. Very, very important in following you. And I pray, spirit of obedience. O Lord, you will bestow upon everyone in Jesus' name. Amen. Uphold us, O Lord, with your right hand of righteousness to the end in Jesus' name. Amen. While we are following you, I pray, whatever the distractions that may come our way, Father, you will give us victory in Jesus' name. Amen. When sinners will come to entice us, give us the grace to say no in Jesus' name. Amen. Our Father, as we continue with us. Amen. All the blessings you have for us today, Lord, bestow them upon us now in Jesus' name. Amen. Thank you, because I know you have answered. In Jesus' name, I pray. Amen. Praise the Lord. Amen. Amen. Let's go back to that passage again. Psalm 135, verse 5. Whatsoever the Lord pleased, that did he in heaven and in earth, in the seas and in all deep places. Amen. Amen. Now, I want to tell us this. As we have come before him, as you have come before him, who has brought you? To who? Yes. To the Lord Jesus Christ, isn't it? Your Father, your Maker, your Creator, your friend. Baba re, ore re, your benefactor. Olutoju re. Isn't it? And I want to assure you this morning, mo fe fi da loju laaro yi, as you obey, because he wants us to appreciate him for what he has done in our life and our family, in our ministry, in every phase of our life, in the past, especially last year. And for what he has in store for you today and the new year. Because as it pleases him to bless us today, it pleases him, no matter what the economy dictates, it pleases him to bless you this year. As you have made up your mind to give your totality to him, to surrender everything to him, and to begin to serve in spirit and in truth, it pleases him to turn your life around. Isn't it? If you believe, thus says the Lord, my children, it pleases me to bless you. If you can bless me, I will surprise you. Seraphos, peace be unto you. Amen. Amen. That's a confirmation. Ofeka fi emi more han. He wants us to show him appreciation. Odun to koja to mu alu ogbologbo odun to koja to mu raja to mu alaja layo ata alafia abo nkan lo mu alaja. For giving us the privilege of passing last year. Elomina so pe e ba mi dupe lowo pastor mi o. So we say, please help me to appreciate my Father in the Lord. Pastor me nice gone. Ah, my pastor is so nice. Olo je kin lo ju to koja ja opolopo e. It's because of him that
pastor mi, eya dada ni mo like here. He's a good man. I love him so much. Pastor wa o. Let me to appreciate my pastor. Kele tun ba mi dupo lowo ji o na die. And help me to appreciate my GO. Opolopo ji o wa se be ni. No! No, no prophet, no pastor can do that. He can't even do it for himself or his family to class or for other people. Except who? Except God. And we thank God who has brought one of his servants here this morning. Oh God, who used to bless us richly. Do you believe? Rise on your feet. The man of God. Baba Abe. I can't hear you. Baba Abe. Amen. Amen. Pastor Gbenga sir. What are you saying? Let's clap for Jesus. Amen. Oshé Jesu to fife la dawa si opolopo lo ti to ti wa fike le bora opolopo la nure to fife la dawa si Jesus, don't give up on us.
Amen. Amen. A pilot took off a flight last year. To a particular country. Before getting to the country, he fell sick inside the aircraft. And he died inside the aircraft. It was the co-pilot that landed the aircraft. Someone was sick last year. And he went to meet the medical doctor. The medical doctor held his hand and was checking his pulse. And the medical doctor that was checking the pulse of this man fell down there and died. One man in Lekki there, very healthy man, went out to play basketball. Right there at the basket court, he fell down there and that was the end. People left their house last year. They never returned back home. People traveled last year. The road they traveled through that consumed them. You went through that same road, but you are standing here today. The dream that some people had last year and they never survived it, you had worse dream than that. But here you are standing in front of God. As we are speaking now, they are wheeling some people to the mortuary. I had the opportunity to visit hospitals last year. I got to one of the hospitals whereby someone that is sick, they spend 1 million per week. I went to pray for the wife of a professor. They spend 1 million per week. Do you even have the 1 million to spend? It is the grace of God you have obtained. Why don't you open your mouth and thank him? Those that have money, they died. Those that have mansion, they are normal. Those that have big title, they are normal. As Daddy has said this morning, those that can pray more than you, they are normal. Those that are holier than you have been buried. Why don't you open your mouth and begin to appreciate him? Bless the name of the Lord. Thank you for sustaining you. Thank you for today they are not signing your condolence register. Last year was a tough year, but he saw you through. He saw your children through. He saw your husband through. He saw your wife through. Appreciate him. Bless him. Give him thanks. Give him glory. Just thank him. Thank you for giving you what money can never buy. Thank you for giving you what connection cannot get. Thank you for giving what certificate cannot provide for you. Appreciate him. Appreciate him. Appreciate him. Appreciate him. Oh, no, man.
up for him that have been by your side. What song will you be singing now? What song will we be singing concerning you now? Then came, they not gather your house to console you. Thank you, you know, allow that to lay evil on your shoulder. Oh, bless him. Bless him. In Jesus' mighty name, we give thanks. Amen. Iwo lo ye, iwo lo ye. You are worthy. You are worthy, Lord. Iwo lo ye, lati ba ogo. You are worthy to receive the glory. Iwo lo ye, Jesu. Iwo lo ye, iwo lo ye, lati ba ogo. Iwo lo ye, iwo lo ye, iwo lo ye, iwo lo ye, lati ba. In the name of Jesus. Amen. That man told Jesus. Arakunrin yi sa fun Jesu. He said, when the water is troubled. O ni nigba ti a ba ru omi.
He said, whosoever step into it. Only any kenny to make a wadu re. After the trouble of the water. Lay but the body room is made whole of whatever disease they have. The water have been troubled in this first Thursday in this place. And as you have entered today, everything called sickness disappear from your life. I decree upon your lives the testimony that you have not gotten since the day you are born. Because you are at this first Thursday service here today, God of heaven will release it to your life in the name of Jesus. The Bible says, when I am lifted up, I will draw men to myself. Meaning that when you lift the Lord up in praises and in worship, that God also will change the situation and the stories of your life. From today, I decree upon your lives, your story is changing for good in the name of Jesus. Every good door that refused to open to you last year, I join my faith with that of my fathers in the Lord here. All men and women of God in this place, and we decree, let soil door open today in the name of Jesus. Every battle you fought last year that you are unable to conquer, the power that helped David to defeat Goliath, that same power of the Almighty God intervene and he will win for you today in the name of Jesus. I decree, because Joshua 21:45 says, it says, and it fell not out of all the good things that the Lord promised the house of Israel. He said, all came to pass. Every promise of God for your life, the one you read in scriptures, the one that was prophesied to your life, the one you saw in dream by yourself, I stand as a servant of the Almighty God. Right from this first month and first Thursday in this place, every one of them shall come to pass in the name of Jesus. I speak to your life. Your season of weeping, your season of crying, your season of secret tears, come to an end today in the name of Jesus. I stand on the platform of the word which says, weeping endure for a night. He said, but joy cometh in the morning. Today, this first Thursday in year 2017 marks the beginning of your joy. The Bible says, and now shall my eye be open and my ears attend to the prayer that is made in this place. Every prayer you have prayed in the past in this place, and the one you have prayed here today, heaven shall lead us as to them in the name of Jesus. The Bible says, there shall be a sign between them that are serving me and those that are not serving me. Because we are here this morning, there shall be a sign between unbelievers around you.
am you that is serving God in the name of Jesus. I speak again to your lives. The anointing that was upon a man that was stretching and that make him outrun the man that was on a horse. That is the covenant of divine speed. Everyone that have gone ahead that you are looking for as if they are gone ahead of you. Nothing of divine speed will fall upon you and we catch up with them in the name of Jesus. Father, I ask by the reason of your calling and your ordination, let everyone under my voice here today receive minimum 10 testimonies this month in the name of Jesus. I pray for our dear daddy in the Lord and our mommy in the Lord and all the pastors in this place. The hand of the Almighty God will never depart from your lives in the name of Jesus. Amen. The Bible said the path of the just is like a shining light that shines more and more unto the perfect day. Anyone that God has brought under any of you, they will shine in the name of Jesus. This year is not your year of pain. Sickness that was found among the Egyptians shall be far from you. Amen. Amen. It is well with your body. Amen. It is well with your spirit. Amen. It is well with your soul. Amen. In the name of the Father. Amen. In the name of the Son. Amen. In the name of the Holy Ghost. Amen. Sevenfold amen to that one to go. Amen. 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 Whatever you cannot not begin to do right now. I won't go to the shelter and go show up by you. Great deliverance has taken place. It was in a lot of shelter. Healing. Ìwòsàn. Breakthrough. Hallelujah. Blessings. Ìbùkún. Signs and wonders. Iṣẹ́ mi àti ìyanu. Has taken place. Ó ti ṣẹlẹ̀. Oh yes, whatever you could not begin to do right now. Ó kó tó lè ṣe tẹ́lẹ̀ máa ṣe wọ́n báyìí. You will discover that the Lord has set you free. Tí o bá wọ́n rí tẹ́lọ̀ ti tú ọ sílẹ̀. The anointing for breakthrough has come upon you. Ìfàbọ̀yàn ti gbàlẹ́ ọ. The anointing for special divine security has come upon you. If I'm wrong, I'm going to say, I'm wrong. It's not the value of. Anything you could not be begin to do right now. Oh, come on, let's say, I'm going to say, I'm going to say, anything at all, anything at all. Oh, come on, you. Do it, do it. Share. By faith, begin to do it. My share. By faith, begin to do it, do it. By doing, by going, by share. Oh, yes, do it right now. Oh, yes. Oh, yes. Benny. Even though you discover that yoke is broken, just rush to the front. Yeah, it's about it. You have to share my oh, yes. Benny. Oh yes, that bondage is broken. I dagger you at the 42. That bondage is broken. I defy dagger not to two. That bondage is broken. I defy dagger not to two. That evil load has been removed from your head. Eh, who are you acting like? Who are you, man? Great deliverance has taken place. It is still a lot of shelley. Oh yes, you have Benny. You have been made whole. At more, at worse. You have made whole. At more, la la da. You have been made whole. At more, la la da. You are made whole. At more, la la da. You are made whole. At more, la la da. You are made whole. At more, la la da. You are made whole. At more, la la da. Just rush to the front. You discover this. Get your body, Molara. Don't delay at all. Don't delay. Thank you, Jesus. Yes, for shake. Thank you, Jesus. Yes, for shake. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, for shake. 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 Thank you, Jesus. Ora kasairi katara katuba kuruka chidaba. Rakuri kasairi kusubu bishidaba. Rakurika sari kosoko bishida. Ereke purika sari kasiko suba. Rakurika sari. Yes, yes. Yes, yes. Yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes.
Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Orika, orika, sairi katuma. Eleke, purika, sairi katukobu sida. Eleke, purika, sairi kutukobu. Yes, thank you, Jesus. Thank you, Jesus. Say thank you, Jesus. Yes, Oshé. Say thank you, Jesus. Say thank you, Jesus. Yes, Oshé. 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 Say thank you, Jesus. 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 Say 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 thank you, Jesus. Benny. Great impartation is taking place right now. Ìdáwọlé ńlá ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. In order to make today as a special day. Ọlọ́run yẹ ní sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ tí ó yàtọ̀. Today is a special day. Ọjọ́ tí ó yàtọ̀. An impartation, great impartation is taking place now to make today as a special day in your life, in your family, in your ministry, in our midst, in every facet of our life. Ìdáwọlé ńlá ṣẹlẹ̀ láti jẹ́ kí oníkóní mọ̀ pé ọjọ́ tí ó yàtọ̀ máa yé rẹ nínú ìdílé rẹ àti níbi ọjọ́ ìṣẹ̀ṣẹ̀ rẹ. Special mantles have been brought to our midst right now. Aṣọ agbára àgbọ̀lọpọ̀ ṣẹgbẹ́ la kó wọ́n sáré wa. Special mantles. Àwọn àkànṣe aṣọ agbára. Special mantles. Àkànṣe aṣọ agbára. Oh yes. Bẹ́ẹ̀ni. Mantle of power. Aṣọ agbára. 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 Mantle of special anointing. Aṣọ ìbàrúyàn ọ̀tún. Aha. Thank you, Jesus. Yes, Oshé. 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 You will surely come back next week to share your testimony. Oh, God, Father, what do I carry there? You will surely come back next week to share your testimony. Oh, Father, what do I carry there? You will surely come back next Thursday to come and share your testimony. Oh, God, Father, what do I carry there? Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. For in Jesus' mighty and precious name we pray. Yes. Clap for Jesus.